lie, oh. Mansura too, baby. Aya de tunji, oh. Olaja ibi eni bide komu jojo bere koko male. Omo won labe okuta o aya won ni jesha aya ra de tunji ase isa modun congratulations titi layo fellow chartered accountant congratulations to me o chartered accountant omoye aya de tunji o adebayo ye ni o ma olaja ibi eni dide komu jojo bere koko male omo won labe okuta o lolumo aya won ni jesha aya ra de tunji congratulations aya de tunji ade bayo ido ijowo omo won ni jesha o ni lesha america connection lomo ijosha loko egba o mo ti wi mama williams really boy mama messi mujo ope iwo laburo ti je olowo nfe la beauty contractors aburo ayin lasemi o general manager obasanjo farms lolumo owo baba mayo wa aburo tawa adeniji ore fola kemi gbada mo si canada connection oni ki e o mosurat ore alaja abina sodi ipo ibi yemi adeka ni congratulations titi layo ni aseyi samodun funke jidi ni oku orire ajumo bola le ni congratulations aya adebayo ye ni mo ma pe e adebayo aburo oluwa segun aburo honorable olawumi o omo ade tun adebayo aburo kendi kendi clearing and forwarding agents gbogbo apapa tin kan owo e lo wa mosura lo ni o ki se mi mo se ki se agbara mi ki se ti tobi mi lo fi da mi si o baba o se ki se mi mo se ki se agbara mi titi layo monsura ki se ti tobi mi lo fi da mi si o baba Surat Ayadebayo Adetunji Awo Prince Adedoyin Victor Alase Jeda Tech Service Limited Abuja Ile Obe Abuja Ile Owo Gbogbo won lo ni ki e o mo Surat gbogbo yin le ma kere oko wale Adetunji Awo Pa MAJ Jimo Ololaye ni o ma pe e Titi layo mo Surat olori re Bere mujo ope oni lojo ibi e o Titi o ya gbese soke o gbese be body soke o gbese ti fi jo dupe gbese lowo oluwa oba to da esi gbese to da esi gbese lo tun fun e lalafia gbese o ma sokodun laye gbese ninu owo gbese pe lalafia gbese titi layo loni o gbogbo ara mi re o ma fi pe oluwa ga gbogbo ara mi o ma fi pe oluwa ga adebayo adetunji loni ki e o oko re gbogbo ara mi o ma fi pe oluwa ga titi layo gbogbo ara re o fi pe baba ga gbogbo ara mi o ma fi pe oluwa ga oba to pa e mo to mu ero jo ibi laye gbogbo ara mi